ibikíbi tí ẹ tún ti láǹfààní látọ̀ ti mọ̀ wá ní wákàtí àti ìṣẹ́jú tẹ̀ ń wò wá yìí. Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní jẹ́ kó rí tèmi àti yín kó ṣe kò ń gẹ́ ibi ò ní bá wa nílé, kò ní bá wa níta, gbogbo ìgbà tá a bá rìn lójú ọ̀nà ibi ò ní bá wa. Ẹ jẹ́ á lọ láàárọ̀ yìí lórí òwe Yorùbá tó sọ wípé bọ́mọdé bá ṣubú àwò wájú, bí àgbàlagbà bá ṣubú àwò ẹ̀yìn wò, kí ló wò lẹ́yìn? Owó ohun tó gbé ṣubú ni o. Torí pé ohun tó gbé ṣubú yẹn ìní òjò wò wípé ṣé mo mọ̀ rìn yín rìn ni àbí kí ló dé tó fa sábàbí ìṣubú mi. Torí pé tí ò bá wo ibi tó ti ṣubú lónìí kò ní mẹ́rù tó dì bó bá di ọ̀la. Ṣùgbọ́n ńgbà tó bá wò ó tó mọ ohun tó gbé ṣubú lónìí, bó bá dọ̀la kò ní ṣubú ń bẹ̀ mọ́. Ńlá àgbàlagbà ló fi mọ́ ń ṣubú tó mọ́ ń wẹ̀yìn wò. Kí ló fa sábàbí wíwo wájú tọmọdé? Ọmọdé ń wo wájú ni pé bóyá máa jẹ́ rẹ́ni ràn mí lọ́wọ́, tí ò bá jẹ́ mi nìkan ní ìrìn àjò yìí ìbá ti ṣubú. Kí ló wá fa sábàbí òwe tòní? Òun ló fà á wípé ohun gbogbo tí ẹ̀dá bá ń ṣe lónìí kó mọ rántí wípé àwọn kan ń wo ohun bí ti ń ṣe, bó sì ti ń ṣe òun ní wíwò tán ń wọ̀, wọ́n ń wo ọ̀nà àbáyọ àti àṣeyọrí rẹ ni. Àti pé ṣé bó ṣe ń ṣe ìgan iná ṣe fẹ́ kó o ṣe. Torí pé tó o bá wá mọ̀ yí ara rẹ wò nígbà tó ń ṣe àti àwọn tó ń ṣe fún, o ò ní mọ ibi tó o kù sí. Ṣùgbọ́n tó bá tún wá ara rẹ nírìí pé èmi nìkan mo lè ṣe, ọ̀gá ni mí, kò sẹ́nì kankan tọ́yọ́ bá ń sọ kankan tí wọ́n gbọ́. Ọ̀gá a máa ṣàṣìṣe tọmọdé àtọmọlẹ́yìn tí ó sì pé ọ̀gá ẹ̀ ṣe jájọ kíyèsí báyìí. Ṣùgbọ́n nípa ìgbà ìmọ̀ràn rẹ, nípa ìfẹ́ gbóhùn gbogbo àwọn tó wà ní sàkánì rẹ tó jọ̀gá fún, sọmọ wípé òun ló fa gbogbo àwọn sábàbí tí ń ṣẹlẹ̀ yìí. Ìtẹ̀síwájú ìbájú báyìí lọ, ìdàgbàsókè ìbáṣepọ̀. Ṣùgbọ́n nítorí wípé kò sẹ́ni tó lè bá ọ sọ, kò sẹ́ni tó fẹ́ sọ tó fẹ́ gbọ́, ńlọ fà á tó fi wá di wípé ó wá dàbí ẹni wípé kò sí ìtẹ̀síwájú àti ìdàgbàsókè. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ìwọ náà wá ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó ṣetán láti gba ìmọ̀ràn. Ríra rẹ gẹ́gẹ́ bí ẹni tó rí pé mo nílò ìmọ̀ràn. Wàá mọ̀ pé àwọn àgbà máa sọ̀rọ̀ yìí pé ọwọ́ ọmọdé kò tó pẹpẹ, tàgbàlagbà náà ń kọ́ kò wá kèrègbè. So sì wá rí ilé ayé tá a wà lónìí, ajá àwòyí òun lọ́mọ ehoro òwòyí ilé. Tó bá sọ wípé àwọn ọ̀dọ́ tòní gẹ́gẹ́ bí ọ̀gá tó ti jẹ́ tó ti pẹ́ lẹ́nu iṣẹ́ tó sọ wípé ọgbọ́n tàná ló fẹ́ fi ṣiṣẹ́ tòní, mọ́ jẹ́ ń tàn ọ́. Iṣẹ́ tó ṣe lónìí ó lè mọ́ bá ìgbà mu mọ́. Ṣùgbọ́n tó bá gbà pé kájọ fojú wò ó bó ti yẹ ó rí àti bó ṣe yẹ ó rí gan, wàá wá rí wípé ibi tí ó yọrí sí àti àṣeyọrí rẹ̀ yóò dáa yóò sì dùn. Iná fi mọ́ sọ wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n, ńlá ẹ̀dá lu ibì kan kì í ṣe lu ibì kan la ẹ̀dá. Bí wọ́n gan bá fi gbé wípé ọmọ ṣẹ́ gbọ́n, ọ̀gá gbọ́n, ọ̀rẹ́ gbọ́n, ńlá fi mú ìtẹ̀síwájú àti ìdàgbàsókè wọnú ilé iṣẹ́ kan. N ò bu ọ tó ò bá gbà tẹ́lẹ̀. Níta àjọ ń sọ láàárọ̀ yìí ni ojú àjọ kíyèsí kí wọ́n náà lè fi ṣe kínni kó o fi sódùn ayé rẹ, kó wá wo ibi tó kù sí lánàá, kó wá wo ibi tó ti tẹ̀ ẹ́ sọ́wọ́ iwájú tó bá dòní. Jẹ́ àjọ kíyèsí o, torí wípé àìlákíyèsí rẹ̀ ń ló ń fa ìdádúró àti àìní ìdàgbàsókè tó ń ṣẹlẹ̀ ní ìkóríta àti ibi tó wà yìí. Jẹ́ àdádúró ń bì láàárọ̀ yìí ká tó máa tẹ̀síwájú tó bá dọ̀la. Títí Ọlọ́run tá a tún pàdé. Orúkọ tèmi ò tí ì yí padà. Akin lórúkọ tí mò ń jẹ́, bàbá tó bí mi ní jẹ́ Ọdẹ́bíyì. Ọmọ ńlá yín rèé, àyànfẹ́ Olódùmarè. Títí Ọlọ́run ire àtayọ̀ la fi pàdé.